Alébi Musa gbogbo wa la mọ̀ pé ìdúró ṣinṣin ló ṣe olùgbàlà fún lọ́dọ̀ Farao. Àkọ́kọ́, a lọ ka Súrọ́tù Ṣọ́ra. Àyà 49-50, Quran chapter 26. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين لا خير إلا إلى ربنا منقلبون إنا نطمع أن يغفر لنا ربنا خطايانا أن كنا أولى المؤمنين. Ọlọ́run máa ṣe ìdúró ṣíṣe lára fún wa. Lórí pé bá àbá gbàdúrà lórí ìdúró ṣinṣin èṣùgbọ́ òní yóò rọrùn fún wa láti ṣe. Lórí pé àṣetánì ti mọ̀ pé ìdúró ṣinṣin yẹn yóò máa jẹ́ kí ìbáṣọ rẹ àwa àtọ́lọ́run ó dán mọ́rán ló wá dúró lórí pé ẹ̀mí dúró ṣinṣin. Àìdúró ṣinṣin yẹn yóò máa wá gba ipò rẹ̀ lọ́dọ̀ kan tó dáa yín. Alébi Musa lẹ́yìn tí ọba tí ó jùlẹ̀ tó di ejò tó wá gbé gbogbo ọdọ tí wọ́n pa tó gbé mi. Àwọn òpìdán yẹn wọ́n wá lọ sọ fún ọ̀gá wọn. Ọ̀gá wọn wá bèrè pé bó lejò náà yóò sí. Wọ́n wá ní òyò síwájú, òyò sẹ́yìn, òyò sọ̀tún, òyò sọ́sì. Olórí wọn ní ẹ lọ gbé ọ̀gá fún Musa. Musa ò kì í ṣòpìdán o, àyànfẹ́ Ọlọ́run. Iṣẹ́ yìí ni wọ́n wá jẹ́ lẹ́yìn tí wọ́n jíjẹ́ náà lẹ́ẹ̀kan náà. Báwo ni kì í ṣàárọ̀ tó ṣáàjìdì? Gbogbo àwọn òpìdán yẹn wọ́n gbọ́dẹ̀ fún Musa pé Musa a gbé ọ̀gá fọ́dọ̀ wọn ba lára rẹ̀. Kọ́lọ́ àmàna bí rọ́bẹ̀lẹ̀ àlámí. Mo ní káwọn ìbá tiẹ̀ ní ìgbà tẹ́lẹ̀ eléyìí táwọn rí àwọn náà gbà fọ́dọ̀ wọn ba tó dá gbogbo ayé. Rabbi Musa wà rú. Wọ́n wá lẹ́ra wọn pọ̀ mọ́ Musa àti Haruna. Ọlọ́run táwọn gbà yìí o, ọba tó fi Musa dára dùnú àti Haruna búrú ẹ̀ òun làwọn náà bá lọ. Bọ́lọ́run ó bá ṣàánú àwọn náà bó ti ṣe fún Musa àti Haruna ìlú kó ṣe báwọn náà. Ìdúró ṣinṣin wọn, ìdúró ṣinṣin Musa àti Haruna yẹn níwájú Farao. Ó fi wọn lọ́kàn balẹ̀ pé bọ́lọ́run bá lè ṣe bẹ́ẹ̀ báwọn náà, àwọn náà máa jẹjà ní gbogbo ibi táwọn bá dé. Ìgbà tó lọ wá rí bẹ́ẹ̀ inú wa bí Farao. قال آمنتم له àwọn agbọ̀rọ̀dùn tí wọ́n yí Firaona kọ́rọ́ àwọn ni wọ́n wá sọ pé آمنتم له ẹ̀bẹ̀ ti gbọ́ga fún lójú wa قبل أن آذن لكم láì ìdàyàndà lọ́dọ̀ mi tí mo pè é kẹ́ ẹ wá bá mi jà níta gbangba. إِنَّهُ لَكَبِيرُكُمُ الَّذِي عَلَّمَكُمُ السِّحْرَ. Ẹ bá ti sọ pé ọ̀gá yín tó kọ́ yín nínú ẹ fẹ́ wá kojú. Bó bá jẹ́ ẹ bá ti sọ bẹ́ẹ̀ ni, màá ti wẹ́lò míì tí ò ní dójú tì mí. Ẹ mọ̀ pọ́gà yín ni, bẹ́ẹ̀ ni mo mọ Musa o.
Musa ló sì mọ̀ wọ́n. Ṣùgbọ́n torí ìdúró ṣinṣin tó wá jẹ́ kí wọ́n jẹjà ni Fìrọ́nà bá dà wọ́n pọ̀ mọ́ Musa. Ó jẹ́ mọ̀ pọ́gà yín tó ń kọ yín ní dọ́rẹ̀, ẹ lè wá kojú ẹ̀ lójú mi. Ó wá borí mi tán, ẹ tó wá gbọ́gà fún lójú mi. Ilé ìjẹ́ ṣe ẹ̀yìn ṣe gbé. Bẹ́ẹ̀ ti ẹni mo tún bẹ́ẹ̀. Fọ́lá sáwọ́ fàtàrà ẹ̀ lè jẹ́ ṣe yí o ẹ̀ ní ṣe gbé ẹ̀ dàmọ̀ èmi ló fara hàn yín. Làókọ́ ti ń na àìdí ẹkùn. Àkọ́bọ̀ ni wípé gbogbo ọwọ́ tó ní pátá láàgé. Wà á rújú lẹ́kùn mi ìkọlá. Bá a bá gbé ọwọ́ tó ní àgé ẹsẹ̀ òsì. Torí pé bá a bá lọ gé lẹ́gbẹ̀ẹ́ kan náà ẹ ríbi sinmi sí. Ṣùgbọ́n gbà tí ò bá ti sọ́wọ́ ọ̀tún tí ò ṣẹ́ṣẹ́ òsì, ìkó ò ní ṣe é sinmi sí fún kan. Wọ́n lọ sọ lẹ́bàánàkùn ajẹmọ́rin. Lẹ́yìn náà, ààyè làákàn yín mọ́gi. Àní gbẹ̀mí ká tó ń kàn yín mọ́gi. Ṣébó ó ti ṣe bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀. Rí èyí tó fẹ́ ṣe báwọn èèyàn jáde-jì. Ó jókòó tí wọ́n fi ń kan ìyàwó ẹ̀ lẹ́ẹ̀kan ni. Kọlu lẹ́dọ̀ ìrọ̀. Wọ́n wá sọ fún pé gbogbo ohun tó o bá fẹ́ dá lára kò tí ẹ̀ lè kórìíra bá wa tó ró ti ṣe bẹ́ẹ̀ rí. Iná ilẹ̀ rọ̀bìnà mò ń kọlìbù. Ohun tá a retí náà ni pé kó o gba ẹ̀mí wa kó o lára wa ká lè lọ gbọ́ ọlọ́run lálejò. A fẹ́ lọ pàdé ọlọ́run. Àwa náà retí àti pàdé ẹ̀ tẹ́lẹ̀. Ọ̀dọ́ ti ẹ lọ́lọ́run ti sọ bórí ire ni ó gbà dọ́dọ̀ wa. Ẹ wo àǹfààní ìdúró ṣinṣin. Wọ́n pè wọ́n sóde aburú, wọ́n lè tilẹ̀ sóríire. Nítorí pé wọ́n dúró ṣinṣin. Àǹfààní tí ìdúró ṣinṣin mú wá. Ó kọjá ohun tọ́mọ ẹ̀dẹ́ èèyàn ṣe níṣẹ́ torí pé yóò gba ẹ̀sán yẹn ju tó ṣe lọ́nà. Wọ́n bá tún fi Fìrọ́nà ṣe báàlì. Lẹ́dọ̀ èrò. Bí o bá rẹ̀ dà sọ́njọ́, bó o bá gé wa lọ́wọ́ tó o gé wa lẹ́sẹ̀, ìyẹn ò ní sọ pé ká torí ẹ̀ yí òun padà. Iná ilẹ̀ rọ̀bìnà mú kọ̀lébù. Ó yẹ wa pé ọlọ́run ọba wa á lọ bá pàdé bó ti tọ́ àti bó ti yẹ. Iná na tó márùn-ún ẹ̀yìn òfin ọlẹ́dẹ̀ rọ̀bìnà kọ́tọ̀ yá ẹ̀nà. Àwa náà ti ń wọ́nà tọ́lọ́mú gbà forí jì wá tẹ́lẹ̀. Torí pé a ti ṣàṣìṣe, a dẹ́sẹ̀, a ṣàṣìṣe. Àwọn mọ́nà àbáyọ àárín tẹ́lẹ̀ ọ̀dọ̀ ti ẹ lórí rẹ́gbàjẹ́ ti wá. Kúrìnà àwọn aláwọ̀ lórí. Àwọn ọmọ tó bá rẹ̀ ti rà. Àbẹ́ẹ̀ lọ́rọ̀ káwa náà lè máa bẹ nínú ẹni tó fi ìgbà gbọ́dọ̀ lálejò àti ṣetán kó gbẹ̀mí wa. Ìdúró ṣinṣin ẹwọ́ rere tó kó bá wọn. Wọ́n jẹ̀rẹ̀ àbí wọ́n jẹ̀rẹ̀. Ìkan ni yẹn. Bàbá dúkúrò bẹ́ẹ̀. Bàbá lọ sínú sórí àti Yunus. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ káyà 33. Bàbá kàyẹ̀ tán àátùn káyà 88 nínú sórí àti Yunus yẹn náà. 88 to 90. Àbẹ́ẹ̀rẹ́ ọlọ́run ọba sọ̀rọ̀sọ̀rọ̀. Ọlọ́run wà níbi ìjọ yé wọn àwọn tó ti kọjá tó di ohun òtó. Lára ọgbọ́n tó mú òótọ́ tó ti kọjá òun náà ni wípé. Ẹ̀dẹ́ ni kẹ̀hán kan ti kẹ́límà tó rọ̀ fi kàálà lẹ́dí iná bá sako. Ìwọ ọlọ́run ọba ni gbogbo ẹni tó bá ti sọ pé òbílẹ̀ jẹ́ lòun ó yà.
Omo ni duro dede pelu Olorun iduro sise oni si fun ohun ni won ju Olorun ona ni be la ma se furu won la yu'minu mo ba ku ola ki won gbo Olorun ba gbo won ya ku laye ni tori pe aburu ibaje idarogbodiyan sile na ni won fi gbogbo aye won se tori pe agbo kuro nidi aburu t'Olorun oba o fe sugbon ori pe n t'Olorun oba ba fe dara na ni ko dara iyen na lo wa so Olorun de ni to fi won le titi iparun fi ba won gbogbo awa ti Olorun oba ka dara Ramadan odun ile lori ma yan da wa fun parun Olorun tori ba ba bere awe a ri pe iyipada ma n ba wa orire ma n ba wa gbogbo ìbàjẹ́ ni kálukú ó yẹra fún so bí àṣetáàdì ti ń wò wá nínú àwẹ̀ yìí nísìnyí bẹ́ẹ̀ nínú ẹ̀ ń bàjẹ́ ẹ̀ sá ṣìlùṣà ibi tó dúró sí náà nìyẹn tó bá dẹ̀ ti di alẹ́ lọ́jọ́ tí Ramadan bá kásẹ̀ kó lẹ̀ dáadé bọ́ sínú ṣàwá tí wọ́n ti tú ṣẹkẹ́ṣẹkẹ́ kúrò lọ́rùn èṣù àtọwọ́ ẹ̀ ó bẹ̀rẹ̀ ṣe padà nìyẹn torí pé káwa tó lọ yìí dì ṣẹ̀mọ̀ pé ká tó dé jàánì náà léyìn àwa nàhárà àyàtọ̀ yìí ní. Fàmáwòlá ayatà lẹ́yìnlẹ́ wa jàánì náà. Ayatà nàárẹ̀ wọn kò sí ọ̀tẹ́. Lẹ́tẹ̀mẹ̀tẹ̀ kú fọ́dílá mi rọ̀bì kú. ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلنا تفصيلا Tolo da mi ala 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 ni ka so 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 ha